kògókògó agogo tó ń ró nílé olúgbọ́n ohun tó láti kẹ́ ni wọ́n ń ṣe. ọ̀wàrà òjò fẹ́ balẹ̀ nílẹ̀ yìí mo fẹ́ forin ewìwí nǹkan. ọ̀yá o ẹ jẹ́ kí wọ́n láyétẹ̀ odò. abomi nínú àwẹ̀ ara òun bù sọ́mọ lára. ilẹ̀ ayétẹ̀ kì í yọ ọ̀yàn lójú òbí kì í ṣe ẹ̀rùn. ẹ̀rùn ní gbé wọn sílẹ̀ bí akọ wárápá. kò sẹ́ni tí yóò ṣe kí ayétẹ̀ tí ó lọ láì farabomi. ayétẹ̀ odò abomi nínú àwẹ̀ ìlú olúyẹmí ẹ̀sàndó àwẹ̀ tó lómi tútù nínú omi tí kò ní sòbìà nínú ìlú ọpẹ́ àgbẹ̀ àtẹlẹgbẹ̀ẹ́dẹ ìlú adéjùmọ̀ ohun ṣèké adé ìlú adégòkè ohun òkè níyìn ayétẹ̀ lónìí kí ohun lọ́lọ́dọ̀ọ̀dẹ̀ tó fi dé mọ̀fín gbogbo wọn pátá yìí ló ń jáwé kọ́yẹni òun ló ní gbódìkó ìlú ìwàfin pẹ̀lú ọba nílé adéròmù ayétẹ̀ lọ́lá bàtàbùtù òkè tí ń jẹ́ sàámú ọ̀gbàgbà tó gbá ayétẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá agbésùmọ̀mí láyé ọjọ́ sí ayétẹ̀ lónìí gòsù òun ló láwo òun ló nídìkó títí lọ sí gbohùngbohùn gbogbo wọn ló ń jáwé kọ́yẹni ayétẹ̀ odò abomi nínú àwẹ̀ aromi bùsọ́mọ lára ayétẹ̀ ìlú olódi òun náà lòkè yí káàkiri aṣáwó ẹgbẹ̀gẹ́ arójòjòyè ọmọ adélé ọlá tejiteji.